Ifá dákun ránṣẹ́ o. Ifá dá o. Ibi tá a ti rí ọmọ ọ̀bàrà ní ọ̀tún, tá a ti rí ọmọ ọ̀sá lósì, táwọn babaláwo púpọ̀ tí wọ́n ní ọ̀bàrà ọ̀sá ni. Ifá ló ń péré fún ẹni tó dá ọ̀bàrà ọ̀sá. Bí Ifá yìí bá bíyàn ní gbódù, Ifá yìí pé àkókò rẹ̀ ó ṣe tán tí ó dáa. Pé gbogbo ìdààmú títí ń dà láti ilẹ̀ wá, pé àkókò tó tẹ báyìí, Ifá ní ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. Pé gbogbo nǹkan tí ò lójútùú ní ò lójútùú gbé ayé rẹ̀. Téèyàn bá sì dá náà pé kò ṣe gbódù, Ifá ní ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. Pé gbogbo títí ń sunkún àìníire ní, àìlówó, àìláya, àìríṣẹ́ gidi, Ifá pé àkókò tó tí ó níire gbogbo. Ẹ gbọ́ bí Ọ̀rúngbàgbé sọ̀rọ̀ tí gbé jẹ́ bẹ́ẹ̀. Ó ní ọ̀bàrà sá kẹ̀kẹ́, ọ̀bàrà sá koko, babaláwo awó ló dé wá fún awó. Awó ní sunkún pé òun kọ̀rọ̀ tó wù lórí. Awó ní ń ṣe gbogbo ẹ̀ ní òògbó sí fún aya, òbí aya, òníṣẹ́ lọ́wọ́, láti ẹ̀ pé yóò bímọ. Gbogbo nǹkan ṣàdójúrú. Wọ́n wá ká ọ̀tẹ̀ mọ́yọ̀ kọ́ sọ́dọ̀ àwọn babaláwo. Ilé ayé òun lè gún báyìí, àbí kò òun ó sì máa bá lọ nì. Àbọ̀rọ̀ òun lè dá wọn ní kó rúbọ. Wọ́n ní àkókò rẹ̀ ti tán tí gbogbo nǹkan rẹ̀ ó dáa nítorí bá ti rúbọ. Kí ni kóun ó rúpọn kàǹkẹ́ bọ fún àwọn orúbọ ńjọ́ náà lọ́hùn. Níjọ́ tí gbogbo ọ̀rọ̀ rẹ̀ tó bẹ̀rẹ̀ sí lórí, tó bá bẹ̀rẹ̀ sí dolówó, ọ̀dà aláya, ọ̀dọ̀ ọlọ́mọ, odò oúnjẹ gbogbo. Wọ́n lọ tún ẹbọ ọjọ́ kìíní àná, wọ́n ní kó má rúbọ lẹ́ẹ̀mejì. Wọ́n ní kó má rúbọ kan lẹ́ẹ̀mejì, pé kó máa ya owó lókù, àwọn ọmọ Ifá ọmọ yìí Olódùmarè, tó Olódùmarè yàn lẹ́yìn tó yìn. Ijó ní jó ayọ̀ níyọ̀ níyàwó awó ní Ifá. Ó ní ọ̀bàrà sá kẹ̀kẹ́, ọ̀bàrà sá koko, babaláwo awó ló dé wá fún awó. Awó ní sunkún pé tòun ò lórí. Wọ́n ní ọkà ẹbọ ní ó ṣe ọgbẹ́bọ, orúkọ ó sì gbọ́ èrò ó tù. Ìjẹ́rú ẹbọ ní gbé ní àìrú rẹ kì í pè yàn. Ìpẹ́pẹ́ ìjìnà wá bá ní Jẹ̀bútúre, Jẹ̀bútúre là bá ní ẹsẹ̀ ọba òrìṣà. Ifá rí bá Ifá fi tì ẹsẹ̀ míì nínú ọ̀bàrà ọ̀sá. Ó sọ wípé ẹni tí ó dá Ifá yìí pé kìí ẹlẹ́dàá rẹ̀ ò ní àṣọ kan, pé kó máa ṣàṣọ kan, pé kó dá ẹnìkan tí ó gbọ́dọ̀ súnmọ́ mọ̀ kí nǹkan rẹ̀ tó lórí. Ọmọ mọ̀ pé mi ní máa dá nǹkan mi ṣe. Kò sí bí ìbá fi kéèyàn jí tẹnu mí ṣe, kò sí yọnu. Ẹlẹ́dàá rẹ̀ ò yan inú ọba Dáńgódù bẹ́ẹ̀ náà ni. Pé kó dá ẹnìkan tí ó gbọ́dọ̀ jìnnà sí mọ̀ kí nǹkan rẹ̀ tó lórí. Ó ní òní dandan ọ̀bàrà ọ̀sá. Ọ̀la dandan ọ̀bàrà ọ̀sá. Adífá fún Ṣàngó tí sọ̀rẹ́ Bàtá. Adífá fún Bàtá tí sọ̀rẹ́ Ṣàngó. Bàtá ń dá lọ ni. Ṣàngó náà ń dá tiẹ̀ ṣe ni. Ó ṣe láìmọye ọdún, kò sí nǹkan kan tó mú wá. Bọ́ bá gbáṣọ wọ̀ tó kiri ipi, kò rí nǹkan kan mú jáde. Bàtá náà gbódún warawara ń ta, kò sí nǹkan kan tó mú jáde. Ṣàngó ló wá lọ bá àwọn babaláwo. Gbogbo tó ń ṣe láti jẹ́ òun ò láti kó jọ. Àwọn èèyàn tí ẹ̀gbà tó ń bó ló fẹ́ ṣe tí gbogbo nǹkan tó ń fi níyì, tí ọ̀rọ̀ wọn fi dayọ̀, tó ń fi lówó, orúbọ ni. Wọ́n ṣùgbọ́n kọ́ dẹ́nìkan tí ọ̀gbọ̀rọ̀ jìnnà sí mọ̀. Pé wọ́n jọ mọ́ ṣàṣepọ̀ ní pé nǹkan yóò fi lọ síwájú. Ìgbà tí ó le, ó di Bàtá. Ẹbọ tí wọ́n ní orúnjọ ooru, ó sì wá Bàtá kàn. Ìgbà tó bá bóde báyìí tí Bàtá bá ti bẹ̀rẹ̀ kanlákanlá tí Ṣàngó jó báyìí, gbogbo àyàn bá pé wọ́n máa fún ọ lówó, wọ́n máa fà. Nígbà tí yóò kiri àdúgbò mi mélòó owó gọbọi. Àṣẹ tó òun ṣe láti gbé ẹ̀ tó nìkan dá lọ léńjẹ. Látò ní ohun tó fi wọ Bàtá lẹ̀ mọ́. Inú Bàtá náà dùn wípé òun rí ẹnìkan mú mọ́ra tí àwọn méjèèjì nìkan wọ́n jọ dá. Ijó ní ń jó, ayọ̀ ní yọ̀ ní ìyàwó awó ní Ifá. Ó ní òní dandan ọ̀bàrà ọ̀sá. Ọ̀la dandan ọ̀bàrà ọ̀sá. Adífá fún Bàtá tí sọ̀rẹ́ Ṣàngó. Adífá fún Ṣàngó sọ̀rẹ́ Bàtá. Ìpẹ́kẹ̀jì fún wa bá ní Jẹ̀bútúre. Jẹ̀bútúre là bá ní ẹsẹ̀ ọba òrìṣà. Ní Ifá ti bínú. Wá pé àdúrà ẹni ọgbà ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣiṣẹ́ o.